o kan je bi pe nitori pe ilu gboro o laju lo mu ki gbogbo agbo to kun wa da bi eni bi pe arin gbogbo lunu oda eja soto nipa ilu lo ni kekere fun tale oni e seun e ko adoti lotun ati lose en ta jo wa loju agbagbe ni tale oni mo ri pe o tin se bi owo alale ile n so lo die die Sherry, it's a loo, Lauren. Bay, you hope I bear it, a loo, Lauren. Cook can you bear it, Lauren? It's a loo, you about can bear it. Need ween, you loo me, it's a loo, you about to bother bear it. You buy a girl and so tan loo. Igba ti won so wi pe awon kenderi atawon nupe pelu barba ni won ko wa ni gboro ilu Ilorin lati ibo la won yen ti wa ki loruko ilu ti won ti wa ti won fi wa joko si ilu Ilorin ilu wo kenderi ki kan se oko ilu se buruko eya ni awon na se ni ilu ototo bogu o kan se oruko ilu mo mo kire ba soro ni bogun loni a ma soro nipa awon paraku ati be be lo so wo oke ewo nu won loko gbogbo ilu e lo wa bo wa te do si lo ni ewo nu lo awon ausa sa awon mejeje ton wa loke lohun ewo ninu ilu awon fulani won se laye de be amo ni tutan lu Ilorin e to fi di mule to si ni bi atoka si bo se bere ni yi seri e ka uta e ka uta on lo lu gbọn to je se keta nibi ton pe ni lugbon leyin ti e o le nti won pe ni ese lojo lugbon asipo ti ani ijo lugbon lara awon omo egbon re so onku ni ma pe lede oyibo boya omo egbon baba re tabi onku baba re to na ti joba ri ni lugbon omo ilahi omo ikata omo amo kamaro awon mere ta ti mo menu bayi gbogbo won ni won je olugbon lori le gbon afon omo ikata ni ilapa omo ilahi ni nisi sentele gbogbo won ni won dara po mo eni ti won pe ni amo kamaro ti se omo bibi inu ese ni won jo tele eni ti won pe ni oranyan nigba ti won re jagun lodi keji odo ya ki gbogbo won to pawopo te ilu ti won pe ni katunga tabi oyo akoko ki se yi ta won yan gan kun pe ni katunga gan oyo akoko lodi keji odo lohun oyo koro lawon eyan pe nkatunga ninu gbo awon otan ti mo ri ti won ko kale mo be ko oyo akoko saun ti won ko ko te o wa lodi keji odo ya lohun iyen no pe nkatunga tori pe oni oloro to yi apa be nka ki sa won na pe nkatunga oloko ton pe ngba ton te igba koso sango ni won gbe isakoso kuro nibe wa si oyo kuro amo bi ti mo ti en lo re pe won tebe ido ilu ta n pe ni katunga ido oranyan pelu awon ti mo menu bayi ni won parapo ni won je olobe titi kan awon ti won pe ni olofa titi kan awon ton pe ni elerin titi kan awon ti won kwa para pe ni omo aro ni ako iya won ti won je omo oba ni ko yi
titi ka mo kamaro ti to pada waje olugbon ohun lura yen gbo olugbon karun atafon ati jabata nlo mo bibi inu ilerin ilerin ari baba oba awon mara run yi ni won tele jabata ngba ti won seri pada de lati bi ton ti lo jagun ti won si telu oyo ta won wa seri pada wa si bi ton pe ni gbon jabata seri pada o re fe omo lodo are sa sugbon yato si pe jabata je jagun baba lawo hanran ni jabata jabata lo wa fidi ilu mule ni bi ton pe ni jabata amo ni soju ilapa ni ni o je bi kale ni soju afon ni ko to kuro ni gbo ebiti isoju e ni won se fidi jabata mule soju amo kamaro okun yobo ni soju afon ni ta fon to koja re tebi ton pe lagbegbe igbeti gbogbo won omo olugbon omo aresa gbogbo won patapata omo agbon waran adupe se wari kan ninu awon omo ekauta omo ekauta to je aburo fun eni ti won pe ni omo ilere ojare to je aburo fun eni ti won pe ni jabata ohun lo bi alugbin ti won jo n gbe pelu egbon re to hun sakoso n jabata to tun je baba lawo to je omo bibi inu ilere airi ti solugbo lo bi alugbin alugbin dagbadagba in lo bi ogota odun ko omo kankan bi kon to pa sese kon to safila afila kele dumare o to gbadura re nigbati n dagba dogo lo lo wa bi pasin tori awon to kuso tan ga won ma gbe oruko na siwaju won ma gbe le ise won ma gbe siwaju alugbin lo bi pasin lati la ile ire ari jabata o fe mo lodo aresa igbati aburo re obirin na o fe yawo o ran re fe mo lodo aresa iya to bi pasin jomo bibi enu aresa igba ti pasin o fi ma dagba to nkankan baba re ti tunmo pokunrin ogun teyin o duro baba re ti o ti sumo bi ogorun odun bi re bi awada pasin na ma koko maro mo bi o na dagba fian ojo gori ojo odun lokanrin kese ki pasin to bi mo igba ti o bimo obi yala bi agba obi la derin okunrin ogun ojo okunrin meji to bi amon gba ti o fi bi won o ti sumo adorin odun daada ko to ra won meji ji bi igba ti ji yala bi ngbe ni jabata to won ku ati yala bi o ati la derin kò sí kankan tó rọmọ bínú àwọn méjèèjì náà ni yálà bí fide ó dáa kò burú ìyá àṣekùn ládẹrin ìwọ jẹ àkóhùn jàbàtà àṣẹ nílọgbọn yà lòdì ọyọ àwọn méjèèjì lọ sódì ọyọ ọyọ ni yálà bí ti fẹyàwó ọyọ nínú agboolé aláàfin ni ládẹrin ti fẹyàwó gbogbo wọn di àná ọba lọyọ wọn tún gbé lọyọ sáà
to fe sumo bi ogun odun won amaro mo bi won tun wa se ri pada wa jabata igba won de jabata lade ni la ohun oduro lo wa lo mu e kan lo fi kun eji lo koja se ti odo ton pe ni odo asa latodo are sa lodo asa tin se ni lorin tin sanbo e lo bere ni mo paro kan o la won kankan ti lade rin se soju odo asa koto wa bere si ni topase titi to de ibi ti odo agba tin sawo bi ti odo asa wa e lo kesi be ba de lu lorin tara won tin powe tin patan ko ye mi bi ta won tin ri ti won ibi to do agba agba ti wonu asa ibe nla de rin seun to ye ko se nigba keta si bo se se tan oju to gbo soke ohun wo fi na lo kan lo wa tapase igba to debe ene to ba ni won pe ni ojo isekuse ohun ti wa ni agbegbe ta nwi yi bo ba sode o ba sode bo boya lakagbegbe ora gomina lo da pe ohun ti wa bo ba sode lo to sode bo orita ona to nbo lati la to koja lo sibi ti won pe ni gboro ilu oyo atorita ona to lo si ilu bogu to parapo to wa sere pada ma bo nilu ti won pe ni ila orunkun orita yi aba ti koja odo asa so dikiti ibe lo wa ibi o ti ba nu pelu awon eyan perete ti won jo ngbe lagbo ta won yi won si ti wa nbe o ti le die ni bi odun mewa ko won to ba won igba to won na de se mo pe ode ni jagun jagun se ni ere lo won ma pa o wa su si waju bi ke eyan kan rin bi ilaji kilometer lo su si waju ibe lo ko fi aba ti e na si igba to ya o lo ko iyawo atawon omo o ko gugu won wa sibe ta npe ta nwi yi nti mo nlokan ni iyawo atawon omo lebi e ton fe barin awa fi di joko okan abi to nwa ko aba ti e si lokuta te eyan le ma fi pon be pon ada iwaju e lo wa bọ́dẹ̀ lẹ́yìn bá ń para tó máa ń kọjá bọ̀ àti lálejò bí ẹ̀lẹ́ o ẹni tó ń lọ ọ̀yọ́ ẹni tó ń lọ ìlà bí wọ́n ti ń lọ bọ́n ti ń bọ̀ wọ́n máa pọ́n dà wọ́n ibi wọ́n ti ń pọ̀n tí wọ́n ti ń lọ àdá ni wọ́n ń pè ní lọ́rin iwájú ilé ládẹ̀rẹ̀ ni nígbà náà lọ àmọ́ ngbà tó yá wọn ò tí ì mú bí òṣùpá mẹ́fà tí wọ́n débẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni ìyàwó ládẹ́rin lóyún ẹ lọ bẹ̀rẹ̀ dáadáa iye oṣù mélòó làfọ̀n já gbé nínú ìyá rẹ̀ kan tóbi inú làfọ̀n rẹ̀ ti gbó ó gbó débi pé ẹ̀rú bá wọn pé yóò já àmọ́ kò já àfún ilé yẹn kọ̀ kò já ó gbó ìlú ìlọrin ni wọn bá fọ̀njá sí kì í ṣe pé àfọ̀njá wá láti ibì kankan báwọn èèyàn ṣe ń sọ òótọ́ ni pé ńgbà àfọ̀njá bẹ̀rẹ̀ sí di géńdé ọkùnrin ó rí gbé lọ́yọ̀ọ́ ìyẹn ilé bàbá ìyá rẹ̀ àmọ́ àfọ̀njá wọn ò bí sọ́yọ́ o bàbá tó sì jẹ́ àfọ̀njá agbègbè jàbàtà ló ti ń bọ̀ ìyẹn lágbègbè gbọ́n bàbá rẹ̀ àti òjò òṣèkúṣe tó ti ṣáájú dé pẹ̀lú àwọn tí wọ́n ń pè ní pẹ̀lú ládẹ́rìn àtàwọn ilé rẹ̀ àwọn tó ń tẹ̀lú ìlọrin dònù ìgbà tí wọ́n sì débẹ̀ wọ́n bá ẹyẹ àwọn méjì tán bára wọn nù àwọn sì bẹ̀rẹ̀ sí tẹ̀lú bẹ̀bá sì padà tẹ lọ wò ó dáadáa agbègbè tí wọ́n ti ń ṣọdẹ láti nǹkan bí ọdún 1587 nígbà agbègbè ìlọrin yìí ọ̀pọ̀ àwọn tó sì ń ṣọdẹ ńbẹ ara àgbọn ni wọ́n wọ́n máa pàdé pẹ̀lú àwọn gbóná lágbèdè méjì ìyẹn létí odò àṣà lómi jẹ́ níbẹ̀rẹ̀
odikeji odo asa ni le bon na ti bere be ba ti de odikeji asa te fo sohun ile gbon na le wa laye atijo te ba si fo pada sin ile egbon le wa laye atijo putiri ni se sentele bo wa lawon ajoji o se ma gbe lori ile egbon nigba na lohun ti won si ni mo Laderin lo bi afoja Laderin lo si sakoso ilu Ilorin titi ni si sentele to fi di nkan bi boya arin odun 1768 odun 1768 arin yen Laderin koja lo bi sakoso ilu Ilorin bo se bo sori afoja na ki se pe tori pe afun jade kaka afun lo se wa do lori Ilorin be ko o rara ati rara tori wi pe o je ni to je akikanju to si je jagun jagun to danto ohun lo so de eni to npe ni kaka afun bora afun ja se je ohun amo pe won wa so pe won ba yan ni Ilorin eh awon gba awon awo oro fi bi kankan ri be rara seri oro wahala laarin kabiyesi awule ati afonja to mu ki afonja lodun 1898 so wi pe ohun o se nton pe ni ilu oyomo Ilorin ti daduro ohun pada si Ilorin ohun wa boju to lu baba ohun toka wa wo wi pe de okunrin oto o pe awon agbagba Ilorin jo nigba na lohun ogbon labada o wa fi oro lo awon ore etan ejagun jagun tokun igboro ti ri bayi ijowo na lo yo se ni pada wa bere pe ka ma pada bo lodo awon ama wo fe wa kila se eja wa na o ko awon mogun to pojo bo la won ti ro mogun ti o po bi toyo ni ah o wa funra wa ni funra won ni o se ranse sawon ore re to ye dagun dagun pe popo won ma bo kan ma bo gbe Ilorin la fun ja ranse o ranse ti dodo ni koyi se o ni koyi o wa ni abi o sa gbo le koyi Ilorin se o ranse de gbogun se gbogun o wa ni abi o sa gbo le awon ara gbogun Ilorin se o ranse se resa se o de gbon se fun je o ranse so di oyo abi ewo lawon alana mu abi ewo lawon ajiko bi se pariba lawon yen na e da mi lohun lawon oputan la la o se pariba lawon yen na abi nupe abi kemberi abi fulani se lagberu didi ilu kuo lo dindi tori pe ina jo ilu kuo won o tun luko bon se po to ni po ni gbogbo won gbe ra no nbo ni Ilorin afoja ni kan ma bo ngba won si de ni duro nbe eni ton pe lalejo so oni o ma fun yan ni aye pe duro nbe wo duro nbe won na duro nbi afoja lo ranse sodo awon kemberi afoja lo ranse sa awon onupe afonja lo ranse pe bariba ni won ko awon bere awon omo won wa e ma ko won bo won fu won jije won fu won mimu awon ore to wa nbe ni won fi awon omo ogun bere won yin ranse si aye are afonja o wa to won dagba o ko won ni se ogun lotun ati nusin pelu awon ore jagun jagun to kun to pe wa sinu boro ilu Ilorin gbogbo awon to pe ngba yen lohun ni won ni agole ti won okaluku won pada tedo laarin igboro ilu Ilorin awon yen lalejo funra afoja lo pe won funra afoja lo pe won afonjo oni ma so lori awon to ba ba nbe yen nigba to si wa doro pe igba se gba oni sa won oni sese wa ko gun lo ba ki won to ri pe won mu ko nle
sawon gan ni won ti e pa fonja se ba fonja kan wo pe an tori ajaja lo ra awon ara lorin nigba to daarin kan aja ni kini won se leyin ko le o lo mo ki abo ja wa le e ma ja ma gbo mo ba fosun e ma ja ma gbo mo ba fosun afonja lo ran se pe won o e wo leyin ti won tin gbedu ilorin to ti le ni nkan bi 100 odun kan seyin dada e ba wo dada lato odun 1698 igbawo ese wa ni won wa da akoso ile fula ni gan kale kisi odun 1904 ni kati e lati lawon ton gbe lagbegbe ile hausa lara awon fulani saju 19 boya lati nkan bi 1750 ewo lo ti wa wa sowo sale nbi ko si mo si ni kan bere ki nbo la gbole omowe alimi nbo la gbole e ni ilu wo ni ilu e gan laarin awon fulani ti gobi ni won ni abi soso abi kanu abi gwandu abi dura somo baya jidala na abi apa abo n todo ti mo won somo baya jida tori fula ni won ah bo ba wa je be se won wa lenu n lo rin ni sa won lo n sara lo rin won sara lo rin be ba ka le ni eji la fojo ti afoja ti ranse si gbo awon ta pe yi o ti pe 100 odun meji 200 years ago en to ti wa ngbe bi kan ni 200 years ago ise won ojo lilu ni ojo lilu ni ko se ni ti o so pe won ojo lilu amo oto ni ka wa so pe won ajo nilu oto ni ka wa ma lanu so bi pe eni ta ba nlu ohun la jeje ta ntele iledumare ta wa fi ori soke sodo ba ni oke ta se nla nu sa won oro ta mo pe o ri be ogun otulu oyo iberu lotulu oyo ogun otulu gbon iberu lorin lotulu gbon odu otulu resa iberu lorin lotulu resa ati gbogbo awon odu to wa san ni gbogbo agbegbe ta wo yi ngba ta so o si kankan to gbuntuku won ko gun wonu loyo e lo bere dada bene amon te fufu ba fe ti gimeji ba gbara won nu oko to dun pan asubulebule awon eyan ilorin de o ko si tin le won bemi mo ba wale de won ba di gbadagbo imi inu won di gbadagbo ni gboro loyo o kori sona gboro lu lorin e won be lorin dola on to le wan gan lorin e ja lo ba emi o so wi pe awon ti won en to pata ti mo so yi ti won ka mi so pe won si lorin o e ma se mi go won wa n lorin amo funra afonja n lo ranse pe won ki se pa afonja ta ba won baba re ba won nbe o rara o bitan ilu ilorin se je lati bere na amo bo mo afonja ba fe so tan ilu ilorin to ba mu tan tojo se kuse to mu kuro nbe ti o fi kun to hun na yo kuro ba won alejo to won sa baba won na ba wa ton fun le na ba fe so ti won awon na tun yo ti won na kuro be se ka ma ni won pe yen dede ibo ise kan na o ototo ni eyin agbagba te ejo ma afonja nlori e nde nle ẹgbẹ́ bó ṣe yẹ kó wà ẹ sọ bó ṣe yẹ kó sọ kẹsọ kó fàjà ẹ má bẹ́ẹ̀ nìkan ṣe gbọ́n mi sí omi ọ̀dọ́ àmọ́ ẹ kọ́ bó ṣe yẹ kẹ́ ẹ kọ́ bẹ́ẹ̀ bá rí i pé ẹ nílò béèrè ẹ béèrè
eri agbole kan wa ni gboro ilu Ilorin gbogbo nti mo menu bayi ko si itan omo lo dindi lati okedele amo nbe ba beero lowo nti tan ba salade arin kan won ni amo o eja afile bi won se nso ko ma ba se bo mi se mi o seri eja afile si mo se nso lawon ara ile fe fitan yoruba le titi daro la ti won so ni tarata lurukaluko opolopo oba le yoruba fi so tan yoruba bo se won oba so lo didi bo se ri nefe ti won na ni tarata bo se bere lati bere oba kankan ni ma so tan yonda yonda agba alukan ni lanu so tan yonda yonda amon tori wipe tori nta je tori nta je tori ba se je ati tori ipa nworan afole ran wo eh e je o ma win to hun bi e ba ri un ti o ye kin so nu un ti mo so nbi yi te si mo pe te si mo awon ijile mi to ju bayi lo ko si n to muru ah pele omo n to so lapa bi o to so lapa bi o ye leyi ko mbe o abi leyi to fi kun yo si nbe bo se ri bo se re ehe bo se ye ki tan yoruba ma wa nigba gbogbo niyan ogbo odigi abeyan barokun alaye oro mi ni egbo emi funra mi ko ni ke kesi awon be ba ti gba laye oro mi o ti dodindi na nu be ba ti gba laye oro mi e le duro nibi kibi sọtan yoruba lai nikan nkan won wa nu oko gbangba pe won Ilorin ise ilu yoruba ilu kiwa ni Ilorin o ede kiwa ni Ilorin mata wa nkekeke gbagada bayi lawo nu afin lájò kò ṣeré lọ́tún àti lọ́sẹ̀ ó ti rántí pé ìyá kan wà ní kọ̀ọ̀kan tàbá gbòkè léèlè tá à ń bọ̀ wá sọ́nà alápá tá a máa ríra kúwó lọ́wọ́ rẹ̀ nígbà náà lọ bàbá sì jẹ́ tán àtàkọ́ṣọ́ sí ẹnu kóvà tàtàkọ́ṣọ́ sí ibẹ̀ láti ṣeré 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 kàpò tó máa gbáyé rẹ̀ lọ́wọ́ rọlẹ̀ ìrántí ìjọ kan tá a ṣẹ̀dẹ̀ mí ìjẹ̀dẹ̀ yorùbá lọ èmi sì rí pé ẹni Ilorin bá fẹ́ láni ẹyin inú ẹjẹ́ mọ́ lọ àmọ́ má fi wà láàyè ẹjẹ́ àfà lọ́lọ́run lọ́wọ́ ọ̀rọ̀ ń kùn díẹ̀ òrìbà kan sí ẹyin àgbà Ilorin ẹ má fa eléyìí lẹ̀ ẹ má fà á lọ́lọ́run lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jágbàgbà ọmọ ìfọ̀njá ẹ ṣàlàyé ọ̀rọ̀ yìí bó ṣe rí èmi ti yànnà náà bí ilé àgbọn ìwàrà bó ṣe ṣàlàyé ìpilẹ̀ṣẹ̀ ìlú Ilorin mo ṣàlàyé ẹ̀ bóríṣun jàbàtà ṣe gbé kalẹ̀ ló ń tójú nǹkan bí 50 ọdún sẹ́yìn lọ mo ṣàlàyé ẹ̀ báwọn agboolé ẹ̀yìn agboolé tẹ̀wà Ilorin mú tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ rọ bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ tí ó yàtọ̀ sí ti gbó wàrà tí ó yàtọ̀ sóríṣun jàbàtà tí ó yàtọ̀ sí tọ̀dọ̀ tìyàn àmọ́ tó yàtọ̀ gédégédé sóhun tá àṣẹ ń gbọ́ táwọn èèyàn ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ ẹ̀rì alága ẹmọ ti bímọ tiẹ̀ tán àìmọ́jú ọ̀wọ́ ẹ̀ ni ó kù sí mo rò bí mo ti yànnà náà bọ́rọ̀ lóòrọ̀ níṣẹ́ lọ àtàwọn àfiwé lóríṣiríṣi ìyẹn náà tó torí díẹ̀ tó nínú nǹkan ní nǹkan oríṣiríṣi akíṣàn wọn ni òun jẹ́ àfàwọn lẹ́lẹ̀ fẹ́ pè mí 080-356-93818 080-356-93818 àmọ́ o kò sí nǹkan gbèsè ayé yìí tó fàjà o
eni e ba salaye oro fun to lohun o fe e wa file e file eri o dabi ta kekere kan ni ita kekere kan ni ita dan ni won pe ita dan ohun gangan lo ye ru ta ta won yan ta lo soro yi so nipa lu lorin awon to so tan yen pe lorin ni adan se ku ni won pe lorin abeye ele to ba ku osusun to lo nso lenu nitori ode to lo nfe lo sede ni wara isesa amo ko to lo to nbe de je idanikan ni o pere leru idanikan ni o pere leru bẹ́ẹ̀ni ẹ̀tún ló ṣe ara lọ́rin ẹ̀tún náà ṣe ọmọ lọ́rin ẹjẹ́ kí lọ́rin ó mọ̀ bí ó wà káwọn máa fi papẹ̀rà wà ní ohun tá a jẹ́ kò síbi tẹ́mi ó ti lọ́rin sí ọmọ ìyá mi ni ọmọ ìyáwó tí mo bá mi sọ̀rọ̀ àmọ́ bẹ́ẹ̀ bá wá tẹ̀ wá padà níbẹ̀rẹ̀ pa ninu bi won se ko wa ninu tan yoruba egbona tani ki se batan yoruba ojare bure je pe nu awon okutan wa won ma gba lori sohun won ma gba lori seyin ejo se bon lo tu fe ni gugu wa ti tuka ati tapa iyen nu pe ati bogu ti te kan kembere te dodo ogo biri awon ara afẹ won lori kan na oju kan na ni gbogbo wa ti jade yi ti o jọmọ ara nfẹ a ma jọmọ batala yi ti o jọmọ batala ma jọmọ odu atẹworo awon agba meta to mo de ta na gbogbo wa je be a je pe iye kan mi ni gbogbo iye kan mi ni nupe iye kan mi ni kembere lo rodo gbogori ausa tabi fulani ihun fe so fun wa ohun ti fe so fun wa ni bere ni pe o ka won lagbo le nfe bo se winu be ba si dodo ausa na won ni baya jija lo bi mo meje abi meje ti yawo tarata meje mi na oni bon se nso won se ni kanu e baba to ba won yoruba e baba ni ka tun gba be pa be un na lo a je pa mo iya wa na ni won amo e ma gbagbe pe agunta be ewure jare ko lohun o so mo iya agunta agutan lo boju e yin to ni ya wo bi dudu o ba agutan ba wa nso fun ewure nigba gbogbo pe iya wo bi dudu talongo takpiri omo ewure ton ese bi tohun na wa ndiya to ndiya to nta sibi to nta sohun tori pe ohun na wa lawo fufu die won wa bi pe se omo ewure ni alo omo ewure kon lo won wa gbe talo agutan ma yo wo agutan ki yo wo agutan ki yo amọ lọjọ kọjọ la agaje wure be wure ba wa so wi pe ohun o se wure agutan lohun tabi tagutan lohun o ki n se agutan pe wure lohun ta ni won tanra re bawon yan ba ti yo lo kan bayi wọn alarun ojule leyi ki se awon mu agutan ni yi ewure ni yi
kilo ti owo e ko to ma npe ara re lewure te wure npe ara re laguto eri o de jo ma fe pin nkan ni sansan ti won fe buyan lebun ki won to beere pe ase ayirin niyan abi kalakini somo ko le e wo temi o ma lo le ka fi yoku le lojo mi ojo re amo mo ale nikan ni fowo si juwe le baba re emi wi temi na olusola akisho won ni toro ti lu loro eyin agbagbo mo afoja e wa gba yewo ke yire so tun ke yire so si ke ko si gbangba ke so bo si ke so lai pe nikan ja lai pe nikan ta ka won mo ya yin tukun ma ba ma rin ti won pe ni kon ma gba ton pe ni wrong signal awon alaye elelo to ja labode ti o so toro kankan be to ba ti wa lori agbagbe awon eyan pe gba o bo ba ti dejo Sunday eja wa pade ka soro lori ton pe ni ipari biribe tawon agbagba igba awon ba mewa to je labe okuta yato si awon meta ni logun ton ti je lori ile ake ata awon mi ton kun ton parapo ton je igba ti won ti se ki wa la reti lodo awon ti won ese bere si ton wa lori oye ton sakoso lowo orisirisi ngbo ba dejo mi to ba dejo Sunday jare lago mejo abo sago mewa pere lori se dale yoruba lori agbagbe be ti ma gbo nibi na le ma gbo lori radio ni tarata e se won e je ka lo sun ka fi yokun le titi dejo ijo mejo mo so le ton se la kisho won loruko mi 0805693818 I get a baba.
ni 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 ni